Àkàndé Àlàbá yín tí ó níbejì rè. Ọmọ fínà bẹ lágbẹ̀dẹ bó fínà wà ló ṣeun ó fínà wà lọ káre. Lẹ́gbẹ́ ẹja lọ kí wọ́n níwò. Ẹja lọ koríki ilé bàbá tí wọ́n máa lè yàn ní koríki ilé bàbá rẹ̀ tó tún káwọ́ gbéra bí olótùtù. Ẹ̀yin ọmọ òwe ẹ sá farabalẹ̀ mú ọba ṣe ń koríki ilé bàbá tẹ̀yìn ní kí ìyanu. Ẹ̀yin ò mọ̀ kówó tó dejò máa ń lọ́wọ́. Ó ń ṣe Ọlọ́run ìlú Ìlọrin wòlíì èké ìlú Ìbàdàn ni ó gbowó ọ̀hún lọ́wọ́ ẹ̀. Ẹ bá ń kọ́ bá wa Adéwálé Abdulrasheed Àkànbí. Ìlú Fẹ́mi lóyè tẹ̀lú wọn. Ọ̀yá mo kí yín gbogbo ẹ̀yin ọmọ òwú ọlọ́bà pátápátá. Gbogbo ẹni tó ń bẹ ní àtàwọn tó wà lẹ́yìn odi. Títí kan gbogbo ẹni tó ń bẹ ní diaspora. Àbẹ́ẹ̀mẹ́ni tí ìjọ máa láṣẹ ni. Ọmọkùnrin tì bí ẹni tó fìdí ìbọn tì. Mo kí yín ẹ̀yin ọmọ òwú olódù ọba. Ọmọ Atẹ́nigbọ́lá. Ọmọ Atẹ́nijì tó gbọrẹ. Ẹ̀yin lọ máa káwé sọlá ẹ̀yin ọmọ akóbì sọ̀rọ̀. Mo kí yín ẹ̀yin ọmọ ìwé ìwòrìwòwò. Ìwó tó dára pè tí ò lè pè tán lé bàbá yín. Odidẹrẹ́ ò tiẹ̀ jámọ́ bí ìwó gbà lọ. Olúgbàgbé ní ọmọ bàyàmù. Àgbé ní ọmọ olólà tí ń sá kẹ́kẹ́. Àgbé ní ọmọ olólà tí bàbàjà. Àgbé ní ọmọ olólà tí wẹ̀kọ́ abẹnu. Ìdísẹ́nu abẹ jẹ́jẹ́ ìjọ ọmọ onílà tí wẹ̀wẹ̀. Ọmọ alágbé tẹ́ bá ti dódò ọba kẹ́ ẹ dúró. Torójú oró òjìlẹ̀ abayé ó tó mi ìwọ̀ kẹ́rì òjòdù ọba ó tòrò. Tó dúró bàbá wá tòrò. Kí la fẹ́ fi mú bàbá? Kí la fẹ́ fi bọ̀ sun? Kí la fẹ́ fi bajagúnlẹ̀ ọba tó bí yín lọ́mọ? Òrìṣà méje tí ń bẹ níwò wọn kì í jẹyán bẹ́ẹ̀ ni wọn kì í jẹ̀kọ. Balẹ̀ bá ti lẹ́ okùn ni wọ́n fi ń tọrọ lọ́wọ́ ọba. Jágbọ́n nípọ́n ni yín nílé ọba tó bí yín lọ́mọ. Ọlọ́tàn ni kò yín ní ọmọ ẹrù ọ̀fà. Ọ̀tún yín má bẹ òsì gangan nìkọ̀lá. Ẹ̀yin ọmọ wo àgbẹ̀ ni yín wọn kì í gbowó là lọ́wọ́ ẹ̀yin. Ẹni bá gbowó là lọ́wọ́ yín la fẹ́ ké lọ́wọ́. Ìwọ tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ ọ̀fà wẹ́wẹ́ ni wọ́n fi délé ọba tó bí yín lọ́mọ. Ẹ̀yin ọmọ olódù ọba ṣe é fẹ́ kọ́ ọmọ aláṣẹ ó kì í kì ìyanu ni. Ọmọ aláṣẹ mọ̀ bá ṣe kì í kì ìyanu. Wọ́n ní àgbẹ̀ ni ọmọ dákódákó. Àgbẹ̀ ni ọmọ dábòdábò. Àgbẹ̀ ni ọmọ dádọ́dádọ́. Ẹ̀yin lọ́mọ òkókó láre nù bẹ̀rẹ̀ dá. Ọ̀kánlẹ̀ kò bò kí dọ́kàsán. Ọ̀jáwé tútù kì í bọ́dọ̀ lẹ́nu. Kìrìkà aládọ̀dọ̀ bìrìbìrì. Ẹ bá má pè mí lọ́dọ̀dọ̀ bìrìbìrì mọ́. Èrò àgbẹ̀ mo ti rọ́dọ̀dọ̀ mi. Èrò àgbẹ̀ tí mo lọ́dọ̀ ọba kì í tó dúró. Nílé bàbá yín èrò àgbẹ̀ tí ò bá so níkọlà á sì máa pẹran. Mo kí yín ẹ̀yin ọmọ akáwé sọlá. Ilé bàbá yín ọmọ akóbì sọ̀rọ̀. Mo kí yín ẹ̀yin ọmọ ìwé ìwòrìwòwò. Ìwọ tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ ọ̀fà wẹ́wẹ́ ni wọ́n fi délé lé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ alájẹ ló kì í délé ló ní ẹkú ọjọ́ méjì lọ́mẹ́ta. Bàbá yín tí ò ní méjì tó ní èrè bára wa ṣe ẹjẹ́ àjọsà.